Léfítíkù orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìndínlógún. Nígbà tí ẹnìkan bá sì ń ta ọrẹ ẹbọ ohun jíjẹ fún Olúwa, kí ọrẹ ẹbọ rẹ̀ kí ó jẹ́ ti ìyẹ̀fun dáradára, kí ó sì da òróró sórí rẹ̀, kí ó sì fi tùràrí sórí rẹ̀, kí ó sì mú tọ̀ àwọn àlùfáà, àwọn ọmọ Árónì wá, kí àlùfáà sì bu ìkúnwọ́ kan nínú rẹ̀, nínú ìyẹ̀fun náà àti nínú òróró náà pẹ̀lú gbogbo tùràrí rẹ̀, kí ó sì sun ẹbọ ìrántí rẹ̀ lórí pẹpẹ, láti ṣe ẹbọ tí a fi iná sè, òórùn dídùn sí Olúwa. Ìyókù tí ẹbọ ohun jíjẹ náà á sì jẹ́ ti Árónì àti ti àwọn ọmọ rẹ̀, ohun mímọ́ jùlọ láti inú ẹbọ Olúwa ni tí a fi iná sè. Bí ìwọ bá sì mú ọrẹ ẹbọ ohun jíjẹ wá tí a yàn nínú àrò, kí ó jẹ́ àkàrà láìwú ìyẹ̀fun yìí dáradára tí a fi òróró pò, tàbí àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ aláìwú tí a ta òróró sí, àti bí ọrẹ ẹbọ rẹ̀ bá ṣe ohun jíjẹ tí a ṣe nínú àwo pẹ́tẹ́, kí ó jẹ́ ti ìyẹ̀fun dídára aláìwú tí a fi òróró pò, kí ìwọ kí ó sì dá a kélekèle, kí ó sì dá òróró sórí rẹ̀, ẹbọ ohun jíjẹ ni. Àti bí ọrẹ ẹbọ rẹ̀ bá ṣe ẹbọ ohun jíjẹ tí a yàn nínú apẹ, ìyẹ̀fun dídára ni kí a fi ṣe pẹ̀lú òróró. Kí ìwọ kí ó sì mú ẹbọ ohun jíjẹ náà wá tí a fi nǹkan wọ̀nyí ṣe fún Olúwa, òun ó sì mú tọ̀ àlùfáà náà wá, kí òun kí ó sì mú un wá sórí pẹpẹ nì. Àlùfáà yóò sì mú ẹbọ ìrántí nínú ohun jíjẹ náà, yóò sì sun ún lórí pẹpẹ, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Èyí tí ó sì kù nínú ẹbọ ohun jíjẹ kí ó jẹ́ ti Árónì àti ti àwọn ọmọ rẹ̀, ohun mímọ́ jùlọ ni, ọrẹ ẹbọ Olúwa tí a fi iná ṣe. A kò gbọdọ̀ fi ìwúkàrà ṣe gbogbo ẹbọ ohun jíjẹ tí ẹ̀yin ó mú tọ̀ Olúwa wá, nítorí ẹ̀yin kò gbọdọ̀ sun ìwúkàrà tàbí oyinkóyin nínú ọrẹ ẹbọ Olúwa tí a fi iná ṣe. Bí ọrẹ ẹbọ àkọ́so, ẹ̀yin lè mú wọn wá fún Olúwa, ṣùgbọ́n a kì yóò sun wọ́n lórí pẹpẹ fún òórùn dídùn. Àti gbogbo ọrẹ ẹbọ ohun jíjẹ rẹ̀ ni kí ìwọ kí ó fi iyọ̀ dùn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ́ kí iyọ̀ májẹ̀mú Ọlọ́run rẹ kí ó má sì nínú ẹbọ ohun jíjẹ rẹ. Gbogbo ọrẹ ẹbọ rẹ ni kí ìwọ kí ó fi iyọ̀ sí. Bí ìwọ bá sì mú ẹbọ ohun jíjẹ àkọ́so rẹ wá fún Olúwa, kí ìwọ kí ó sì mú síìrì ọkà dáradára tí a yàn lórí iná wá fún ẹbọ ohun jíjẹ àkọ́so rẹ, ọkà gígùn tí síìrì tútù. Kí ìwọ kí ó sì fi òróró sórí rẹ̀, kí ó sì fi tùràrí sórí rẹ̀, ẹbọ ohun jíjẹ ni. Kí àlùfáà kí ó sì sun ẹbọ ìrántí rẹ̀, apá kan nínú ọkà gígùn rẹ̀ àti apá kan nínú òróró rẹ̀ pẹ̀lú gbogbo tùràrí rẹ̀, ẹbọ tí a fi iná sè nì sí Olúwa.